wallahi law fakarta la tab'ata qawla lillahi war rasuli anta qawla lillahi war rasuli anta wallahi law fakarta la tab'ata. mo fi Ọlọ́run ọba búra, mo fi Ọlọ́run ọba tó dá mi tó dáwọ̀ náà tó lẹ̀mí mi mo fi búra. Law fakarta ká nípa ọba lọ lè ronú jinlẹ̀ ni, tó ronú dáadáa, tó ronú jinlẹ̀, tó ro gbogbo ọ̀rọ̀ ayé yìí, tó ro gbogbo ọ̀rọ̀ ń pọ̀ Ọlọ́run, kó ro gbogbo báyé tí ń lọ, tó bá ronú jinlẹ̀ ń bẹ̀ ni. qawla lillahi war rasuli anta qawla lillahi war rasuli anta. látàbàtà qawla lillahi war rasuli anta. ọ̀rọ̀ Ọlọ́run àti tòjíṣẹ́ rẹ̀ lọ́ọ̀ bá mójútó tó máa tẹ̀lé. Ọ̀ ní tẹ̀lé nǹkan kan mi ká nípa ọba ronú sí ni tó bá wọ ayé yìí, ẹni tó tó ọ ti lọ, ẹni tí ò tó ọ ti lọ, ẹni tán tójú rẹ bí ti lọ, àwọn tán dàgbà jù ọ lọ ti lọ, oríṣiríṣi nǹkan ní ń ṣẹlẹ̀ láyé rẹ, ní ń ṣẹlẹ̀ lágbègbè rẹ, ìwọ náà ronú sí gbogbo ẹ̀. tó o bá ronú sí gbogbo ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ló máa tẹ̀lé, àṣẹ Ọlọ́run ló máa tẹ̀lé, àṣẹ tòjíṣẹ́ rẹ̀ ló máa tẹ̀lé. àìronú jinlẹ̀ ní dọ̀ọ́lá mú.